Ní alẹ́ àná, ní tòótọ́ ní alẹ́ àná, mo kàn rò pé kí ló ń da kíṣìn mi rú báyìí. Eku wo ló wọnú kíṣìn mi tó ń da kíṣìn rú? Mo ṣe wọnú ilé báyìí, mo wá gbé iná dání bí mo ṣe wá sí kíṣìn báyìí. Ni mo rí pé wọ́n ti tú ibi bóòtì bí láti ìsàlẹ̀, wọ́n ti tú bóòtì bí, wọ́n ti ṣí nẹ́ẹ̀tì bí, ó ti ṣí sókè. Ṣé bí ẹ rí bí? Ó ti ṣí nẹ́ẹ̀tì yẹn, ó ti ṣí sókè, ó ti ṣí kìíní, ó ti ṣí ìkejì náà, ó ti tú bóòtì yẹn, bóòtì tó wà níbi tá fi dè, ó ti tú bóòtì yẹn, ó ti yọ wíńdò kan lọ. Nígbà tí mo máa fi pariwo lé, ó ti yọ wíńdò kan lọ. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, tá bá ti gbọ́ tí nǹkan ń dún ní kíṣìn wa, ká tètè kọbi ara sí o, ká wò ó. K'Ọlọ́run ṣàánú wa, nǹkan tí Nàìjíríà dà ní àrí yìí o. Táyé mi ò pariwo ni, gbogbo wíńdò kíṣìn mi àti tọ́lẹ́ẹ̀tì, ṣé bẹ́ẹ̀ rí? Gbogbo wíńdò kíṣìn àti tọ́lẹ́ẹ̀tì ló fẹ́ kó lọ o. Iṣẹ́ tí wọ́n tún ń ṣe nìyẹn ní ìsìn o. Nẹ́ẹ̀tì náà ń tú o, ló ń yọ wíńdò lọ o. Ó ti yọ wíńdò ẹ̀gbẹ́ kan o. Ìgbà tí mo sáré pariwo, mi ò rí iṣẹ́ tó kù ṣe o. Ṣé bẹ́ẹ̀ rí bí? Pé wọ́n ti gé. Ọlọ́run á ṣàánú wa o.